tẹ̀lé mi ká lọ òye ẹ bá tẹ̀lé mi ká lọ wá ẹ̀yin ọmọ Ìkòyí ẹ tẹ̀lé mi ká lọ. ẹ tẹ̀lé wa ká lọ òye ẹ tẹ̀lé wa ká lọ wá ẹ̀yin ọmọ Ìkòyí ẹ tẹ̀lé wa ká lọ. Yọ̀bí lórí Ìkòyí ẹ̀ṣọ́ máa rí bàbá mi yọ̀bí ló lọ́ máa wí bẹ́ẹ̀ gbógun lọ òjì ní àgbẹ̀ tí mo dòdò ọba kí n tó bọ́jú ọmọ akóyà àpọ̀ ọmọ fa ìyọ̀fà ẹ̀yin lọmọ orin ọ̀run ọmọ kú balẹ̀ wọn pọ̀wé àkàlàmàgò balẹ̀ wọn sọ̀rọ̀ ntọ́ balẹ̀ ọmọ gúlò ló ń bá balẹ̀ lónìí jígbé àkàlàmàgò oníbò ń bá balẹ̀ wọn jẹ́ ẹ̀dọ̀ tẹ̀ntẹ̀rí orí ọ̀pẹ́yẹ ẹ̀kú oníbò ń bá balẹ̀ wọn jẹ́ fún akọni fún magbó ọmọ awíbẹ́ bógun lọ òjì ní àgbẹ̀ tó gbájọ́ kú lọ rèé wà. Ìkòyí ẹ̀sọ́ mọ́gbẹ́yùn Ìkòyí ẹ̀sọ́ marógun dádé Ìkòyí ẹ̀sọ́ marógun pàṣẹ ẹ̀kẹrẹ ìlú Ìkòyí ẹ̀sọ́ jagunjagun korógun jà mọ́lábàyìn ìbọ̀jà Ìkòyí ẹ̀sọ́ marógun paní ọtí oògùn àjàwẹ̀yìn ìyàjàwẹ̀yìn ló mú Ìkòyí ẹ̀sọ́ rí mi ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá wọn sún mi lọ Ìkòyí ẹ̀sọ́ mẹ́rù fi ìsọ. mo ní gbogbo ṣe jà níkòyí ilé Adóguntọ́lá ní bàbá ẹni tí máa mú dẹ tí máa fi kékeré gbogbo ṣe níjà níkòyí ilé Adóguntọ́lá ní bàbá ẹni tí máa mú dẹ tí máa fi kékeré àwọn ọmọ ọlọ́fà kan ṣọṣọ tí ṣọ ọmọ ọlọ́fà kan ṣọṣọ tí ṣọ ó yẹ sí gbaragada ó kú sí gbòrògbòdò ó fọfà kan ṣoṣo pààyàn mẹ́fà ẹnì keje ṣíà ọ̀fẹ́ ku Ìkòyí ní má kú wárẹ̀ lè bàbá mi pò rọmọ jagunjagun lójógun Ìkòyí ẹ̀ṣọ́ máa gbàgbà sí ọdẹsẹ mi ń kẹsẹ ní abẹ ẹ̀hún ni Ìkòyí ẹ̀sọ́ wọ́n pè wọ́n ní ológun ẹ̀rú wọ́n pè wọ́n ní ẹlẹ́gbọ̀n Ìwọ̀fà Ìkòyí ẹ̀sọ́ ò tó lè gun lọ́jọ́ jọ́sí Ìkòyí ẹ̀sọ́ jagun ogun pẹ̀bí koto ogun pẹ̀bí koto wọ́n pẹ̀bí koto wọ́n bá lé Ìkòyí ẹ̀sọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ Ìkòyí ẹ̀sọ́ bá débi odò pọ̀ bámu ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèfọ̀ pálù ni wọ́n nílé bàbá tó bí wọn lọ́mọ ṣẹ̀kẹ̀rẹ̀ òṣèfọ̀ pálù jagunjagun ṣèfọ̀ bá mú ọmọ orí adé o Ìkòyí mẹ́rù ọ̀fà Ìkòyí mẹ́rù fìṣọ̀fìṣọ̀ wọ́n ní Oníkòyí ológun tó láàárọ̀ ní ẹgbẹ́ Ìkòyí ẹ̀sọ́ ní kàkà kí n gbógun lọ wọ́n yà bọ́mi lọ ní Ìkòyí ẹ̀sọ́ mẹ́rù fìṣọ̀fìṣọ̀ Ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹrù tó pọ̀ ti jẹ́ káyá Ìkòyí ẹ̀sọ́ jagun kọ̀rọ̀gùn jà mọ́lọ́bàyìn ìbọ̀jẹ́ dákẹ́kẹ́ ní kẹ́ni wọ́n lé bàbá tó bí ọmọ. ológun tó láàárọ̀ ní ẹgbẹ́ ajigi kẹ́dẹ́rú ogun mo ní nítorí òkú ẹ̀kọ́ jàgùdù àkàrà ló múlẹ̀ ṣọ́ mi torí ogun jojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sùn ní lílọ Ìkòyí ẹ̀ṣọ́ máa di ilẹ̀ kógun. bẹ́ẹ̀ bá gbé yẹn ká nílé bàbá tó bí ọlọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́ wọn kì í jẹ yẹn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ kógun jojúmọ́ ní bàbá tó ń jẹ bẹ́ẹ̀ ni Oníkòyí kì í jò kété nílé bàbá tó bí wọn lọ́mọ. Ìkòyí ọmọẹrù fìsọ ogun ni wọ́n jẹ nílé bàbá wọn dákẹ́kẹ́ lu wọn jagun ọdún dákẹ́kẹ́ wọn jagun ọ̀tún Ìkòyí ẹ̀ṣọ́ gbógun bá pẹ́ bí kótó tó gun pẹ́ bí kótó wọn jagun àjàṣẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ arógunjó ni wọ́n nílé bàbá tó bí wọn lọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n ọmọ arógunjó ọmọ arógunjó nílé bàbá.